àrí ni à béèrè, àrí ni à béèrè. Ìrẹsì ọ̀fadà yóò mọ̀ ṣe yín kàyéfì pé ǹjẹ́ ìrẹsì tún jẹ́ oúnjẹ ilẹ̀ wa bí? Bẹ́ẹ̀ ni, onírúurú ìrẹsì ló wà, ìrẹsì òkè òkun. Àmọ́ eléyìí tá mọ̀ pẹ̀kẹ́lù lónìí ni ìrẹsì tiwantiwa tí a mọ̀ sí ọ̀fadà. Tí a bá fẹ́ ṣe ọ̀fadà, a ó nílò ìrẹsì ọ̀fadà, omi, iyọ̀ àti apẹ ìdáná. Kí a tó bẹ̀rẹ̀ sí ní ṣe ìrẹsì ọ̀fadà wa, a ní láti wà ní ìmọ́tótó nípa fífọ ọwọ́ wa kó mọ́ tónítóní. A ó da ìrẹsì sínú abọ́, a ó yọ kànda inú ìrẹsì, a ó yọ kúrò torí kó má bàa máa pa òkúta lẹ́yìn ìgbà tá a bá ṣe tán. A sì gbọ́dọ̀ fọ̀ tónítóní pẹ̀lú omi. A lè fọ̀ lẹ́ẹ̀kan, lẹ́ẹ̀mejì, lẹ́ẹ̀mẹ́ta. Látàrí pé kó lè bàa mọ́ tónítóní, a ó da iyọ̀ sínú rẹ̀ tá ó fi fọ̀ lẹ́yìn tá a bá fọ̀ tán, tá a ti fọ̀ tó tẹ́ wa lọ́rùn. A lè máa wò ó pé níbo gan-an ni a lè ṣe ìtọ́nà ìrẹsì ọ̀fadà sí nílẹ̀ wa. Agbègbè kan wà tí wọ́n ń pè ní Ọ̀fadà ní ìpínlẹ̀ Ògùn. Ibẹ̀ gan-an ni ọ̀fadà ti jẹyọ. Òun ni wọ́n fi sọ ìrẹsì tí a mẹ́nubà ní ìrẹsì ọ̀fadà. A ó gbomi kaná, a ó da ìrẹsì wa sínú rẹ̀ fún ọ̀gbà díẹ̀. Lẹ́yìn tí ó bá ti hó tó ti lo ìṣẹ́jú díẹ̀ lórí iná, a ó sọ̀ kalẹ̀. A ó yọ pẹ̀lú asẹ́ láti rí pé sítáàṣì tó wà lára ìrẹsì náà dínkù. Lẹ́yìn èyí, a ó fọ̀, a ó dà padà sórí iná. Tá a bá ti dà padà sórí iná, a ó máa bu omi gbígbóná díẹ̀ sí tí ò ní pọ̀ jù látàrí pé kó má bàa jimi. A ó fọ́n iyọ̀ díẹ̀ sí torí iyọ̀ ní máa ń jẹ́ kó oúnjẹ dùn. Lẹ́yìn èyí, a ó dè. Ohun tẹ́ ń wò lórí fọ́nrán wa, ẹ rí ìyá ọlọ́wọ́ síbí wa ń fọ ewé, wọ́n ń ṣe ìmọ́tótó nípa ewé torí lẹ́yìn ìgbà tí ìrẹsì ọ̀fadà bá ti jiná tán, inú ewé la ó kọ́ sí. Òun lẹ́ wò lójú fọ́nrán yìí, wọ́n ti dà á kúrò lórí iná kó lè bá ro omi dáadáa. Lẹ́yìn tó bá ti ro omi tán, ká máa kọ́ sínú ewé lókù. Onírúurú ọbẹ̀ la lè fi jẹ ọ̀fadà, àmọ́ èyí tó gbajúmọ̀ jù ni ata tí a dín. Tá a bá ti kọ́ sínú ewé tán, a lè bọbẹ̀ lé lórí tàbí ká tú sínú abọ́ ká bọbẹ̀ lé. Ọ̀fadà wa bá délẹ̀. Kí ni ìrẹsì ọ̀fadà ń ṣe lágọ̀ọ́ ara wa? Ó máa ń jẹ́ kí ó rọrùn fún wa láti jẹ́ kí oúnjẹ dà. Ó sì tún máa ń tún ẹ̀jẹ̀ ṣe. Bẹ́ẹ̀ náà ni ó ń ṣiṣẹ́ fún ìlera ọkàn wa. Tẹ́ ẹ bá sì jẹ ọ̀fadà, kò ní jẹ́ kí ebi ó tètè pa yín débi pé a wá máa sanra lásán jù. Títí dìgbà míì tá tún máa pàdé lórí ètò wa oúnjẹ ilẹ̀ wa. Ẹ bá wa like, kẹ́ ẹ share, kẹ́ ẹ comment. Ire o.